Dádì ẹ kú ilé sà. Káàbọ̀, báwo ni? Dáadáa ni dádì. Kí ló dé tẹ́ wá gbé àpò yín lọ́wọ́ báyìí? Má ṣèyọnu, ọ̀nà ọwọ́ ń dùn mí. Mo ní láti gbé àpò yẹn lọ́wọ́. Á bá mi fa ọ̀nà ọwọ́ yẹn, á lè nà dáadáa. Bí mo ṣe máa ṣe ẹ̀sáìsì yẹn títí tí wàá fi lọ sùn. Tó bá ti sùn, tó bá ti tilẹ̀kùn yàrá ẹ̀, màá gbé àpò yẹn sílẹ̀. Ọ̀nà ọwọ́ yẹn ni. Dádì, ẹ̀sẹ̀sáìsì tó lùkọ́ ní káwa náà ṣe ń lé nìyẹn. Ó dáa, lọ gbé àpò tá à ń kó ọṣẹ sí. Kò ń ṣe ilé tí mò ń kó owó, gàrí, kúlíkúlí àti ṣúgà sí ni wàá fi ṣe ẹ̀sáìsì. Dádì, óyá, òdo, ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá. Óyá, ẹ gbé báàgì yẹn sílẹ̀. Dádì. ọmọ alájẹjù ẹ̀mẹ́fà ló ń jẹun lójúmọ́. Òdo, ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin.